ìwé máàkù orí 7. Àwọn Farisí sì péjọ sọ́dọ̀ rẹ̀ àti àwọn kan nínú àwọn akọ̀wé tí wọ́n ti Jerúsálẹ́mù wá. Nígbà tí wọ́n rí òmíràn nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń fi ọwọ́ àìmọ́ jẹun, èyí ní àìwẹ̀ ọwọ́, wọ́n ń bá wọn wíjọ́. Nítorí àwọn Farisí àti gbogbo àwọn Júù, bí wọn kò bá wẹ ọwọ́ wọn gidigidi, wọn kì í jẹun, nítorí tí wọ́n gba òfin àtọwọ́dọ́wọ́ àwọn àgbà mọ́. Wọ́n pa òfin àtọwọ́dọ́wọ́ àwọn àgbà mọ́. Nígbà tí wọ́n bá sì ti ọjà bọ̀, bí wọn kò bá tí wẹ̀, wọn kì í jẹun. Ọ̀pọ̀lọpọ̀ mìíràn ni ó sì wà tí wọ́n ti gbà láti máa fiyèsí, bí wíwẹ̀ aago àti ìkòkò àti ohun èlò idẹ àti àkéte. Nígbà náà ni àwọn Farisí àti àwọn akọ̀wé bi léèrè wípé, èéṣe tí àwọn ọmọ ẹ̀yìn rẹ kò rìn gẹ́gẹ́ bí òfin àtọwọ́dọ́wọ́ àwọn àgbà, ṣùgbọ́n wọ́n fi ọwọ́ àìmọ́ jẹun? Ó dáhùn wí fún wọn pé, òtítọ́ ni Àìsáyà sọ tẹ́lẹ̀ nípa ti ẹ̀yin àgàbàgebè, bí a ti kọ pé, ẹ̀yin ènìyàn yìí ń fi ètè yín bu ọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. Ṣùgbọ́n lásán ni wọ́n ń tẹríba fún mi, tí wọ́n ń fi òfin ènìyàn kọ́ni fún ẹ̀kọ́. Nítorí ẹ̀yin ń fi òfin Ọlọ́run sí apá kan, ẹ̀yin ń fiyèsí òfin àtọwọ́dọ́wọ́ ti ènìyàn, bí irú wíwẹ̀ ohun èlò àti ago àti irú òmíràn púpọ̀ bẹ́ẹ̀ ni ẹ̀yin ń ṣe. Ó sì wí fún wọn pé, lóòótọ́ ni ẹ̀yin kọ òfin Ọlọ́run sílẹ̀, kí ẹ̀yin kí ó lè pa òfin àtọwọ́dọ́wọ́ titi yín mọ́. Mósè sá wí pé, bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ, àti ẹnikẹ́ni tí ó bá sọ̀rọ̀ bàbá àti ìyá rẹ̀ ní búburú, ẹ jẹ́ kí ó kú ikú rẹ̀ náà. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, bí ènìyàn kan bá wí fún bàbá tàbí ìyá rẹ̀ pé, ohunkóhun tí ìwọ ìbá fi jèrè lára mi, kọ́bánì ni, èyí ni ẹ̀bùn ó bọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò sì jẹ́ kí ó ṣe ohunkóhun fún bàbá àti ìyá rẹ̀ mọ́. Ẹ̀yin ń fi òfin àtọwọ́dọ́wọ́ ti yín tí ẹ fi lélẹ̀ sọ òfin Ọlọ́run di asán, àti ọ̀pọ̀ irú nǹkan bẹ́ẹ̀ ni ẹ̀yin ń ṣe. Nígbà tí ó sì pe gbogbo àwọn ènìyàn sọ́dọ̀ rẹ̀, ó wí fún wọn pé, ẹ fi etí sí mi, olúkúlùkù yín, ẹ kíyèsí. Kò sí ohunkóhun láti òde ènìyàn tí ó wọnú rẹ̀ lọ tí ó lè sọ di aláìmọ́, ṣùgbọ́n nǹkan wọ̀nnì tí ó tinú jáde wá, àwọn wọ̀nnì ní sọ ènìyàn di aláìmọ́. Ẹni tí ó bá ní etí kí ó gbọ́. Ẹni tí ó bá ní etí láti fi gbọ́ kí ó gbọ́. Nígbà tí ó sì ti ọ̀dọ̀ àwọn ènìyàn kúrò wọ inú ilé, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè ní ti òwe náà. Ó sì wí fún wọn pé, ẹ̀yin pẹ̀lú wà ní àìmọ̀ye tó bẹ́ẹ̀. Ẹ̀yin kò kúkú kíyèsí pé ohunkóhun tí ó wọ inú ènìyàn láti òde lọ kò lè sọ ní di aláìmọ́, nítorí tí kò lọ sínú ọkàn rẹ̀, ṣùgbọ́n sínú ara, a sì yá jáde, a sì gba gbogbo oúnjẹ dànù. Ó sì wí pé, èyí tí ó ti inú ènìyàn jáde, èyí ní sọ ènìyàn di aláìmọ́, nítorí láti inú ọkàn ènìyàn ni èrò búburú tí jáde wá, panṣágà, àgbèrè, ìpànìyàn, olè, ojúkòkòrò, ìwà búburú, ìtànjẹ, wọ̀bìà, ojú búburú, ìsọ̀rọ̀ òdì, ìgbéraga, ìwèrè. Láti inú wá ni gbogbo nǹkan búburú wọ̀nyí tí jáde, wọ́n a sì sọ ènìyàn di aláìmọ́. Ó sì dìde ti ibẹ̀ kúrò, ó sì lọ sí agbègbè Tírè òun Sídónì. Ó wọ inú ilé kan, kò sì fẹ́ kí ẹnikẹ́ni kí ó mọ̀, ṣùgbọ́n òun kò lè fi ara rẹ̀ pamọ́, nítorí obìnrin kan, ẹni tí ọmọbìnrin rẹ̀ kékeré ní ẹ̀mí àìmọ́ gbúròó rẹ̀, ó wá,
ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Hélènì sì ni obìnrin náà, Sirofẹ́níkà ní orílẹ̀-èdè rẹ̀. Ó sì bẹ́ẹ̀ kí òun lè mú ẹ̀mí èṣù náà jáde, kí òun ìbá lé ẹ̀mí èṣù náà jáde lára ọmọbìnrin rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún un, jẹ́ kí a kọ́ fi oúnjẹ tẹ́ àwọn ọmọ lọ́rùn náà, nítorí kò tọ́ láti mú oúnjẹ àwọn ọmọ kí a sì fi fún ajá. Ó sì dáhùn wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa, ṣùgbọ́n àwọn ajá pàápàá máa jẹ èérún àwọn ọmọ lábẹ́ tábìlì. Ó sì wí fún un pé, nítorí ọ̀rọ̀ yìí máa lọ, ẹ̀mí èṣù náà ti jáde kúrò lára ọmọbìnrin rẹ̀. Nígbà tí ó sì padà wá sí ilé rẹ̀, ó rí i pé ẹ̀mí èṣù náà ti jáde, ọmọbìnrin rẹ̀ sì sùn lórí àkéte. Ó sì tún lọ kúrò ní agbègbè Tírè òun Sídónì. Ó wá sí òkun Gálílì láàrin agbègbè Dẹkápólì. Wọ́n sì mú ènìyàn kan wá sọ́dọ̀ rẹ̀ tí etí rẹ̀ di, tí ó sì ń kólòlò. Wọ́n sì bẹ̀ ẹ́ kí ó lè gbé ọwọ́ lé e. Ó sì mú un kúrò láàrin ìjọ lọ sí apá kan. Ó sì tẹ ìka rẹ̀ bọ́ ní etí. Nígbà tí ó tutọ́ sí, ó sì fi ọwọ́ tọ́ ní ahọ́n. Ó sì gbé ojú rẹ̀ sókè wo ọ̀run. Ó kẹ́dùn, ó sì wí fún un pé, Éfátà, èyí ni ìwọ ṣí. Lójú kan náà etí rẹ̀ sì ṣí, okùn ahọ́n rẹ̀ sì tú, ó sì ń sọ̀rọ̀ ketekete. Ó sì pàṣẹ fún wọn pé kí wọn kó má ṣe sọ fún ẹnikẹ́ni, ṣùgbọ́n bí ó ti pàṣẹ fún wọn tó, bẹ́ẹ̀ ni wọ́n sì ń kó kìkì rẹ̀ tó. Ẹnu sì yà wọ́n gidigidi rékọjá, wọ́n sì wí pé ó ṣe ohun gbogbo dáradára. Ó mú adití gbọ́ràn, ó sì mú kí odi fọhùn.